Nworelupo, Nworelupo, Nworele Àjàsé, Nworelupo, èmi Orelupo, èmi Orelupo, Nworele Àjàsé, Nworelupo, gbogbo ọmọ ọ̀pọ̀ Àjàsé o, ẹ mọ̀ bọ̀ àtòpè yín ẹja rèlé. Èmi àtọ̀jẹ̀ ọmọ ajá kókó pè yín ẹja darí wálé ẹja rèlé. Ẹ̀yin ọmọ Àjàsé Olúpo àyẹyọ Ọ̀tọ̀yádòlú bínú. Ọ̀yádòlú mo lé tètè mo mú jọba mo fa alálàjòyè mọ̀ jẹ. Èèyàn tí ó lọ s'Àjàsé, olúwa rẹ̀ á dé pọ̀tólíò. Ẹni tí ó lọ s'Àjàsé-Ìpo, olúwa rẹ̀ á gbákú sọnù. Àjàsé Onípo àyẹyọ. Ọ̀yádòlú bàbá yín jẹ́ mo lé tètè mo mú jọba mo fa alálàjòyè mọ̀ jẹ. Ẹni ó solúpo pẹ̀lẹ́ alówó, èèyàn tó solúpo pẹ̀lẹ́ abímọ, ẹni ó solúpo pẹ̀lẹ́ aṣòwò àjèrè, èmi solúpo pẹ̀lẹ́ mo lówó àtò mo bímọ mo sówó mo jèrè. Kẹ́tẹ́kẹ́tẹ́ lọ yágùndé lè ra, ràkúnmí lọ yágùndé Àjàsé, ẹṣin Ọ̀yádòlú lọ yágùndé lè èpo. Lẹ́fi jọ́mọ Olúpo gbàǹdẹ́tẹ́, gbàhùn rárá, bí ọwọ́ aṣọ. Ògùn tó sílé Àjàsé wọ ọmọ Kọ́lápọ̀ móyè, ẹ̀yin ọmọ Kọ́lápọ̀ móyè, ẹgbẹ́ra nílẹ̀ dìde. Ẹ̀yin ọmọ Àjàsé Onípo ayé Ọ̀tọ̀yádòlú bínú. Bàbá yín bímọ títí, ọṣọ gbogbo wọn ló kọ. Ó ní Ọ̀yá Bísí, Ọ̀yá Dẹ́yìndé, Ọ̀yá Súnmọ́mí, Ọ̀yá Kájọlà, Ọ̀yá Súnmọ́mí, Àkàndé Èpo, Àṣàbí Èpo, Àṣàní Èpo, Àyìnkẹ́ Èpo, Àdùkẹ́ Èpo. Ọmọ Olúpo àyọyọ Ọ̀tọ̀yádòlú bínú. Ọ̀yádòlú mo lé tètè mo mú jọba mo fa alálàjòyè mọ̀ jẹ. Ìgbà tí mo dọ̀yà lóde Èpo mo bọ́yà ti fọ́mọ lọ́mú. Ọ̀yádòlú mo dé mo sì wá mú tèmi. Wọ́n ní ìmúlẹ̀ owó, ìmúlẹ̀ ọmọ. Àjàsé Onípo àyẹyọ. Ọ̀yádòlú mo lé tètè mo mú jọba mo fa alálàjòyè mọ̀ jẹ. Èmi solúpo pẹ̀lẹ́, mo lówó mo bímọ. Èèyàn tó solúpo pẹ̀lẹ́ o, àlówó àbímọ. Àtẹni tó solúpo pẹ̀lẹ́ o, àlówó àbímọ.